branch. I shall ensure that the branch implements directives of the national and zonal executive as may be advised from time to time, including the rendition of the Tankara program. I shall ensure that my branch set aside and remit regularly to the national headquarters monies due as assigned, monthly branch dues, collections on Tankara, and other nationally collectible revenues. I shall at all times make personal financial contribution to Tankara Fountain University Infrastructure Development Fund and Mawe Land Development Fund in line with the national policy on minimum financial commitment of NASFAT officers. I pledge full allegiance to the leadership of NASFAT, both administrative and spiritual, and we obey lawful directives of national and zonal leaders, while according due respect to all other organs of the society. I affirm that this oath is willingly and freely taken by me in the presence of Allah and witnesses here present, that it shall be binding on me and the executive committees in which I serve. I am fully aware that neglecting or reneging on any part of this oath will amount to an infringement on injunctions of Allah, the Sunnah of the Holy Prophet, and the Constitution of NASFAT. May Allah subhanahu wa ta'ala assist me in this task. Accept my work in the office of as an act of ibadah, and grant me the reward thereof with good on earth and success in the hereafter. Rabbana la tuzigh qulubana ba'da idh hadaytana wa hab lana min ladunka rahmatan innaka antal wahhab. Amen. Giving under my hands this today's date. You now put your signature where necessary. In the presence of Sikh missioner or accredited representative. 2. Chairman, Board of Trustee or President or their accredited representative. May Almighty Allah assist us. Sallu ala Nabiyil Karim. You have to sign it, fill it, and submit it. Thank you. Ìgbà tí wọ́n ṣe eléyìí lọ́wọ́, máa kó bàbá wa Daoud Aláràjẹ láti wá sọ ọ̀rọ̀ yànjú ní ṣókí fún àwọn executive tí wọ́n ń bọ̀ wá. Salu ala nabi karim. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run
kò sí ọba tó yẹ ká fi ọpẹ́ fún ju Ọlọ́run lọ ká tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kẹsí ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́ẹ̀kẹta ìlàbílẹ̀ alàmì. Àwọn aláṣẹ ó ní kí a sọ ìrìnyẹ̀jú fún ẹ̀yin alákòóso tuntun bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín láti mọ̀ jẹ́ àjòjì sí wa ṣùgbọ́n ẹ̀sìn iwájú ní tẹ̀yìn wò sáré lẹ́yìn bá wo ẹ̀sìn iwájú sáré kò ní já sí kòtò Ọlọ́run ò ní jẹ́ kẹ́ já sí kòtò. Àwọn Yakub wọ́n gbìyànjú wọ́n fi ọ̀rọ̀ wọn lọ àgbà ẹni tó bá ní tí àgbàlagbà bá gbé sókè tó wá dé òkè tán tó ní ohun tó ń rí àgbàlagbà ò lè rí mọ́ tó bá jábọ́ wọ́n tún ní kó tún sọ ohun tó bá rí kò lè rí nǹkan kan torí náà ìgbésẹ̀ tí àwọn Yakubu gbé tí wọ́n fi ọ̀rọ̀ wọn lọ àgbà ó tún jẹ́ ìrànlọ́wọ́ fún wọn láti sọ̀kalẹ̀ dáadáa èyí ni ó sọ̀kalẹ̀ dáadáa ọ̀pọ̀lọpọ̀ yìí láti mọ̀ kí mo ṣe ń sọ mo ń sọ fún àwọn aláṣẹ àwọn sónàmì tí mo jókòó ń bẹ̀ bí wọ́n ṣe ń dá akọ ni mo ń sọ ìgbésẹ̀ nìkọ̀ọ̀kan pé ẹ lè já wa níta máa Ọlọ́run rẹ̀ ní já wa níta máa ẹ rù re ẹ sọ re pẹ̀lú ògo Ọlọ́run tó bá ná àwakọ̀ rẹ̀ débùté ògo yóò bá yín wakọ̀ débùté ògo ẹnìkan kẹun ní sẹ́kù nínú yín nígbàtí Aláàjì Ọlásèbí kan tí wọ́n ń sọ̀rọ̀ tó bóyá wòlíì ni wọ́n jẹ́ bóyá wọ́n rí inú mi torí mo ní tí wọ́n bá pè mí tí wọ́n bá fẹ́ sọ̀rọ̀ yín kọ́kọ́ sọ pé kí chief missioner kó fi ẹnu rẹ̀ kó fi ṣàdúrà fún Olóyèdé exactly ohun tí mo ní wọ́n sọ wọ́n ti sọ wọ́n dẹ̀ ti ṣàdúrà fún Ọlọ́run ó foríjì wọn subhana rabbika. Alhamdulillahi rabbil alamin. Tó ètò náà ń débi kòrókòdó lọ báyìí. Nígbàtí bàbá wa tí wọ́n ti gba àwọn executive ní ọ̀rọ̀ yànjú máa pe bàbá wa ẹgbẹ́ àṣẹmọ́tì ìlọ́mọ ọ̀bọ̀ máa pe sona chairman Alhaji wa Abdulmumin Bayo Azeez máa dẹ̀ pé bọ́dà mi Yakub Adékànbí láti wá present handing over note wọn fún incoming chairman. This is got to the final stage of inauguration. What has not been happening before is what we want to introduce now. If someone is leaving office and another person is taking over, he must know where he is starting. The person that is leaving must equally know, and the members must know, that he has left the office with this. Ohun táwọn sọ náà ni wípé a gbọ́dọ̀ máa ṣe àkọọ́lẹ̀ iṣẹ́ ìríjú wa. Even kó jẹ́ wípé ẹni tó bá ti chairman ń sìn òun náà lọ́wọ́ à ń bẹ̀ tẹ́lẹ̀ ó gbọ́dọ̀ kọ ìwé. The person has to write handover note that is indicating that I have spent 2 years and this is what I have done before taking up the next 2 years. So that's what you have done now. Alhaji Adekanbi Yakub, the immediate past chairman of this branch, has prepared a handover note. Kò tí ì sí branch tá a lọ. Are you still here?
ẹ̀rí mi bá bá ti parí ẹ bá rí mi later. Kò sí branch ta lọ tá a gba handover note, and this is the handover note of Apata Owode-Apata branch, which will be handed over to the incoming chairman on behalf of the executive council. And we will not do this in the absence of the elders council. Àwọn bàbá wa la fẹ́ kó wọn lé lọ́wọ́. A ti jọ sọ̀rọ̀ ní àná, ó yẹ ká sọ ní gbangba náà sí. Mo sọ fún wọn lánàá wípé tó bá fẹ́ wó, táwọn kan bá ń sọ pé kó wó, táwọn kan sọ wípé kó pín, ibi kọ́mọ̀ wò kọ́mọ̀ pín agbọ́dọ̀ ti bá wọn o. Tá a bá ti bá wọn níbi pé wọ́n ní kówó, àwọn náà ń sọ pé kówó, ẹ ti fi kan ṣe branch o. There is no reason under this world that will make you to pitch tent with anybody. I repeat, there is no reason whatsoever for you to pitch tent with anybody that may intend to degrade this branch or the executive. Elders Council is not a rival council to the Executive Council. Partner in progress. Only executive at the elder at the mission board. And we want to see it as such. On this note, I want to hand over this note prepared by Alhaji Yakub Adewale Adekambi to be presented to the newest, as at today in Oyo Zone. This is the newest chairman we have, and inshallah he will just upgrade his position to the position of chairman in the committee of chairmen, while we will have a secretary too in the committee of secretaries. On this note, I want to present, and I want Alaba to hold it. You are a witness to the handover note. Dust it. If you have any need for clarification, don't hesitate to call your immediate vice chairman. Ask question. That you are asking question does not mean you are querying. There's a clear difference between asking question and query. And different way ló máa ń gbà wá. Òkàkà tó kù náà ni wípé ìsọ̀rọ̀ ní gbèsè. The way you ask question matters. Ẹ wá o, àtúmọ̀dá ṣe léyìí o. That is no question. But this area mo mọ̀ wò pé kíni tẹ́ tàlàgbẹ́kẹ́ dákọ̀ ìlà area yìí ni. You should be able to explain. Anybody in NASFAT that wants to take up responsibility of NASFAT, including the other executive members, ẹni tó bá ti mọ̀ pé tí wọ́n bọ̀ ń léèrè nípa tó ń ṣe kò lè ṣàlàyé kó mọ̀ pa ipò NASFAT. It is you must be accountable. It's a must. When you are asked to explain what you have done or what this means, you should not see it as a challenge to you. Rather, as a way of bridging the gap of communication. So, remember the one nǹkan. Ẹlòmínì bẹ̀rẹ̀ ní sè yọ wọn já wọ̀nyí ni. A máa fẹ́ ṣe pé kìíní. So we don't want that in the society. Let us be humble enough to explain things to people. When something is cloudy, nítorí ẹ̀nà ṣe fi yín síwájú, ẹ máa ṣàlàyé fún wọn náà ni o. On behalf of the organs of the society, I am presenting, along with the Elders Council, this handover note to the new executive of the branch. And it is our prayer that
you will do better than the immediate past executive. Ohun táwọn tọrọ náà ni pé kí ọmọ ṣe kọ́mọ wa kọ́ ga jù wá lọ. Ẹjọ́ ń ṣe lọ ni. Òpin yẹn ò lè dàrú. Tẹ́ ẹ bá tọ̀ bó ṣe yẹ kẹ́ ẹ tọ̀. So Ọlọ́run ó fún yín ṣe o. Subhana rabbika bil izzati amma yasifun. So this handing over note marks the last assignment I have here to declare this new executive council of Apata inaugurated. Barakallahu fi. Ẹ̀wẹ́ ìlú bàbá ara ẹni máa lọ sí bàbá ẹ̀dà. Ọ̀tọ̀ ni pé mo gbà, ọ̀tọ̀ ni pé mi ò fẹ́. Ẹ jẹ́ ká gbọ́ acceptance speech látẹnu chairman. Kí bàbá wa Adékílékún kan máa múra rẹ̀ láti ṣe àdúrà fún wọn. Kí àwọn tó dúró náà kí wọ́n rẹ́dí àti sanwó àdúrà. Acceptance speech. Chairman. Ó ti ẹ̀fẹ́ kọ́. صلوا على النبي الكريم عليه وسلم. صلوا على النبي المصطفى صلى الله عليه وسلم. gbogbo ẹni tẹ́ bá fẹ́ràn mi bá ń ṣàṣàlátù fún Ànábì dáadáa torí òpó tó rọrùn kí ọmọ akọsẹ̀ nìyẹn ẹ bá ń ṣàṣàlátù náà dáadáa. Sallallahu alayhi wa sallam. This is my acceptance speech as the new executive member of NASFAT Owode-Apata branch 2021 to 2023 on Sunday, September 5, 2021. Bismillah ar-Rahman ar-Rahim. Qala rabbi yisri sadri wa yassir li amri wa lula uqdatan min lisani yafqahu qawli. May peace, mercy, and blessings be upon our noble Prophet Muhammad. I give all praises and adoration to Almighty Allah Azza wa Jalla for keeping us alive to witness today's event, being the inauguration of new executives of Owode-Apata branch of Nasrullah Al-Fati Society, NASFAT. May the blessings and peace of Allah be upon the soul of our noble Prophet Muhammad sallallahu alayhi wa sallam and those early Muslims who sacrifice their life for sake of Islam. We also seek blessing and peace of Allah upon all of us who have remained steadfast in the propagation of Islam from now till the day of resurrection. All protocols are hereby observed. It is with deep and sincere mind of Hamana that I stand before this assemblage of esteemed brothers and sisters in Islam to give my acceptance speech as the second chairman to be selected for this branch of NASFAT since its inauguration in April 6, 2014. Permit me to digress a little bit. When I joined NASFAT at headquarters in Lagos some years ago, I didn't imagine that the time will come for me to play a role in the executive capacity within the society. When I was transferred to Ibadan by my employer, I have to continue to associate with noble society with pure intention that I wanted to always find myself and my family in the midst of fellow Muslims and Muslims who voluntarily dedicate their time to the service, worship, and glorification of Allah. As a banker, I usually run and still run a busy week. But being part of NASFAT Asalatu has provided me and my family the opportunity to learn more about the deen of Allah and increase our spiritual life. It therefore can only be the will of Allah that today I am called upon to lead this great NASFAT branch as chairman, which I consider a big task ahead.
because it is often said the leader of a group is the servant of that group. However, I must confess that I am deeply touched and inspired by your kind words of encouragement, with boundless gratitude to be confidence repose in me by members of this society, and with an unwavering resolve to honor the trust, I humbly accept my appointment and selection as the chairman of this great branch, NASFAT Owode-Apata branch, along with other executives. We will try our best to deliver on our mandates and expectation as the branch, zonal, national, and global level in projecting the good image and the philosophy of the society. We pray to Almighty Allah to spare our lives and grant us all the resources needed to effectively steer the affairs of this branch over the next 2 years. Brothers and sisters in Islam and our respected leaders in the society, let me make it abundantly clear that as executives, we do not have a separate agenda to pursue apart from the main agenda of NASFAT headquarters. We call this agenda NASFAT Health. As we may be aware, the word health is an acronym that speaks to the four product focus of our society, namely health, education, livelihood, and dawah. This is the same agenda cascaded to the zone and further down to us at the branch level. Hence, we shall continue to build on these focus areas over the next 2 years of our tenure. NASFAT Health Agenda. Health. Under this, we shall strive to promote access to health care for our members in terms of first aid in our Asalatu location, medical outreach, and promoting public health education. Education. We shall contribute to NASFAT's drive for the promotion of access to education and leadership development for our members and Muslims Ummah in general, particularly Fountain University Enrollment Drive, our NASFAT schools, technical and vocational empowerment training, etc. I must say that our passion for knowledge and education in Oyo Zone generally is evident in performance of our children who did us proud at the senior and junior school quiz competition during the just concluded NASFAT 5th International Education Week. On livelihood, as ESCOs, we shall demonstrate our commitment to the promotion of decent means of livelihood and welfare of our members. Here, greater attention shall be paid to the economic empowerment of our members. On Dawah, which is the final one, we shall come up with programs that align with the overall agenda of NASFAT with respect to the propagation of Islamic teachings and tenets. We shall commit ourselves to promoting deeper understanding of the Deen and ensuring interfaith cohesion, peace, and harmony, where all the Sunday continue to see Islam as a religion of peace from the prism of NASFAT as a religious organization. In this case, priority attention shall be paid to efforts at completing our NASFAT Islamic Center at Ashishi in Ogun State. In line with this also, we will strive to always provide necessary logistic and support to our spiritual leaders who commit their time, day and night to the propagation of Islam. Dear brothers and sisters in Islam, this speech will be incomplete without acknowledging the onerous task undertaken by my previous executive, led by Brother Yakub Adekombi, as chairman for 2 terms in office. Under his guide as ESCOs, the branch gained in popularity and in stability with respect to increase in membership, empowerment, and spiritual upliftment. May Allah reward your service to the cause of religion. Amen. While we remain indebted to the past executives for their good work that ensure the sustainability of this branch, we hope to consolidate and build on your legacy. This we promise. I profoundly appeal to all our members to know that without their support, there is nothing the ESCOs can achieve. It's on this note, therefore, that I implore you to please join hands together with the executives with your usual determination, passion, and striving in the cause of Allah in order for us to collectively chart a new course.
We must remember that the strength and vibrancy of the society is as good as the commitment of its members. Therefore, I encourage all of us to deploy our God-given talents, taqwa, and resources for the advancement of our society. This is a venture for which Allah has promised those who genuinely invest it, that they will never run at loss in life and hereafter. O you who believe, shall I put out to you a bargain that will save you from a pain punishment, that you believe in Allah and His Messenger and strive in the cause of Allah with your wealth and your persons. That is better for you. This is in Quran 16 verse 11 to 12. And as for those who strive in Allah's path, we will surely guide them in our ways. And verily, Allah is those who good. Quran 29 verse 70. I pray that Allah grant us the iman to increase our commitment to the cause of Allah at all time, before that He has bestowed on us and our blessing. Finally, we thank our guests for creating time to be with us today. I pray that Allah honor us, bless us. I wish all journey mercies back to your respective destination. Thank you and God bless. Allahu Akbar. Adúpẹ́ fún Ọlọ́run Ọba. À ń fi àsìkò yìí recognize ìyá wa tí wọ́n jẹ́ immediate past women affairs secretary, ìyá wa Muritada àti Lókè, ẹ̀yin náà ọ̀rọ̀ ẹ̀kú ìjòkó ń bẹ̀rẹ̀ o. Àti ẹ̀wú àwọn bàbá wa tí wọ́n jẹ́ elders council ní ààyè yìí, Ọlọ́run tó pè yín ní àgbà, Ọlọ́run yóò jẹ́ kí àgbà náà kó mọ Ọlọ́run yín dà ń ṣọ́ aláàdì kúrò ti lọ. Báyìí a sọ first chairman wa ní ààyè yìí wọ́n dúpẹ́ ṣókí ní ọwọ́ wa èyí tí a mọ̀ ní vote of thanks. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. We thank Allah for giving us the opportunity to witness today's program. In fact, this is an historic event in the life of Apata branch. We want to quickly appreciate the effort of the zonal chairman under the leadership of Alhaji Bayo Asis for his painstaking. He has been with us since yesterday afternoon up to this moment. According to what he said yesterday, he has to postpone so many assignments because of importance that Apata is to him. We pray, oh Lord Allah, that you continue to grow from strength to strength. We cannot end this vote of thank without even thank our missioner under the leadership of our Baba Adekineku Amariyebao. Our elders in this branch, Baba Alhaji Daoud Alaraje, and our mama, we really appreciate you and we thank you for your efforts in order to make Owode-Apata branch to continue to excel. Baba Agbaye Daleo. Amen. So also to our mamas, the women's wings. Àwọn náà ni wọ́n ní Asalatu. Adúpẹ́ gidigidi gan lọ́wọ́ yín. This speech will not be complete without even appreciate the esteemed members of Owode-Apata community. We really appreciate you for your support and for your care and for your financial commitment. On behalf of the newly appointed members, I have appreciated them. On behalf of the newly selected executive member of Owode-Apata, we appreciate you and we say Jazakallahu khairan. Bàbá wa Adékínékó Abdulkadri wọ́n bá ní ṣe àdúrà lọ́pọ̀lọpọ̀ fún wọn kí Ọlọ́run jẹ́ kí àwọn náà kí wọ́n ṣe àṣeyọrí. Àmín. Sallu ala nabiyil karim. Sallallahu alayhi wa sallam. Ẹ jẹ́ pé sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam. Ọlọ́run bá lágbára akíyọ̀.
Alhamdulillah. Akí olórí ètò rẹ bó ṣe máa ń ṣe. Alhamdulillah. Akí olórí ètò tó fi gbé alẹ́ ayé dúró tó ìkọ́kọ́ ọmọ alọ́. Akí olórí ètò ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Alhamdulillah. Ó kí àwọn tí wọ́n ní ìjọ NASFAT àwọn ni wọ́n ní àwọn mùsùlùmí ayé. Ọlọ́run dákun sábẹ̀rẹ̀ tí mi àjá jèrè rẹ̀ o. Àmín. Bá a ṣe ń ṣe láyé Ọlọ́run já síbẹ̀ dárí Jánnà. Àmín. Wala hawla wala quwwata illa billah. Ilé tí gbogbo wa dúró sí yìí tó ní òpó tọ́bẹ̀ látòrí our board of trustees of the National Executive Council, the zonal, the branch and the prayer group executive council. Olùmọ̀sábà ń gbogbo yín dúró. Àmín. Wala ilaha illallah. Muhammad Wala kan ṣe ní Ọlọ́run. Wala hawla wala quwwata illa billah. Àwọn bàbá wa ẹ̀dá council ní ààyè ọlọ́mọba mi dúró tì yín. Àmín. Alága tí wọ́n kó bọ́ sílé àti àwọn tí wọ́n tẹ̀sẹ̀ jẹ́ ọlọ́mọsábà wa dúró tì yín. Àmín. Gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ti mú dọ̀wọ́n sí NASFAT ìbò tẹ́lẹ̀ tí wọn ò jẹ́ ọ́ dàrú tí wọ́n á jókòó tì pé iṣẹ́ àárọ̀ wa ò ní bàjẹ́ ọlọ́mọsábà wa dúró tì yín. Àmín. Wala ilaha illallah. Gbogbo àti àwọn ilé náà ọlọ́mọsábà dúró tì wá. Àmín. Àwọn tá a jẹ́ olóyè tuntun ẹ̀rí téèyàn bá gbọ́ oyè tuntun inú ewu ló wà o. Bẹ́ẹ̀ni. Torọ́gbọ́n ni okùnjọ́ ti sọ̀kalẹ̀. Ọlọ́run bá tó mú yín gùn lágbára Ọlọ́run ẹ̀ ṣàṣeyìn lẹ̀ ọ́. Àmín. Wala ilaha illallah. Ẹ̀rí ká tó ṣe àdúrà ẹ má ever rely on yourself or on your power or your strength. Make Allah your power, make Allah your wisdom, make Allah your strength. Ànọ́mọ̀ tó ní gbogbo lọ́dọ̀ Ọlọ́run bá mi dúró tì yín. Àmín. Ọlọ́run bá mi dúró tì yín. Àmín. Ọlọ́run bá mi dúró tì yín. Àmín. Al-Qur'an ló sọ wípé chairman nídà chairman rèé Ọlọ́run ní fa'atasimu bihablillahi jami'an fala tafarraqu. La tafarraqu. Ẹ jẹ́ kí ohun yín máa ṣọ̀kan tẹ́ ẹ bá jọ ní nǹkan kan papọ̀ tẹ́ ẹ jọ ń ṣe láàrin ara yín láti gbé ìjọ NASFAT sókè bí ó ti wù kọ́ mọ́ dùn mọ́nú tó téèyàn mẹ́rin bá ti fọwọ́ sí nǹkan tó kú wọ nìkan lókù ìwọ nìkan wò ó dáadáa mọ́tò ní pé wọ nìkan lókù lọ́wọ́ pé ara wa á dàrú tẹ̀ bá fi tèmi kún ni má ṣe bẹ́ẹ̀ o Ọlọ́run ọba tó ní ìjọ yóò dúró tì yín o gbogbo ọgbà ẹ máa lékún àdúrà ṣe é dádúrà tá a ṣe fún ilé ní àdúrà náà gbà. Masha Allah. Èyí tí a ti ń ṣe bọ̀ tẹ́lẹ̀ èyí tí ò tí ì lọ wá bí ilé ó tì í wájú. Àmín. Èyí tí a tún máa ṣe títí ayé yín Ọlọ́run jọ máa gbà. Àmín. La ilaha illallah. Gbogbo àwọn tá a wà níbílẹ̀ ní ní agbára Ọlọ́run fún kí wá kó rí ẹgbà wá níbílẹ̀ ní. Yúwà ń bí wa lé ní Ọlọ́run jọ já sóore. Ọlọ́run jọ já sídùnnú. Ọlọ́run jọ já sáyọ̀. Ẹ̀rí pé dábàá ṣe inauguration gbogbo ayé la invite inauguration wa. Ti Amẹ́ríkà wọ́n wò wá lọ́wọ́ báyìí. London wọ́n wò wá lọ́wọ́ báyìí. Saudi wọ́n wò wá lọ́wọ́ báyìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà tẹ́ jọjọ́ ẹ̀ wa lágbára Ọlọ́run ẹ̀ ní kábàámọ̀ pé lo kíákà wala ilaha illallah wala la hawla wala quwwata illa billah. Àwọn tá a wà ń bẹ̀ ẹja amútẹ̀síbà wà lọ́wọ́. Àwọn tá a wà ń bẹ̀ ẹja amútẹ̀síbà wà lọ́wọ́. Lágbára Ọlọ́run. Ojú àfẹ́ràn. Ní ṣàṣetì a pè orúkọ Ọlọ́run ọba ìwọ̀nba tó lọ́n bá fún aláì láti pé a pè é a sì ṣe àsìmáwòlè òsìnà ní agbára Ọlọ́run gbogbo ẹ̀ náà láàrin kájíjú kálá tó lọ́n bá fi má gbàdúrà ẹ̀dá ọlọ́mọṣà gbàdúrà olùkọ̀ọ̀kan wa. Àmín. wọ́n wọlé pẹ̀lú àníyàn mẹ́ta àníyàn alákọ̀ọ́kọ́ pé ìjọ NASFAT à ń wò ó báyìí Ọlọ́run dákun mọ́jì ó di àwòdìbànújẹ́ mọ́ wa lọ́wọ́. Àmín. À ń wo inú wọn dùn Ọlọ́run mọ́jì ó di nǹkan míì mọ́ wa lọ́wọ́. Àmín. Wala ilaha illallah. Bó o ti ń bá wa ṣe láti pìlẹ̀ Ọlọ́run mọ́ padà lẹ́yìn wa. Wala hawla wala quwwata illa billah. Àníyàn alákọ̀ọ́kọ́ nìyẹn. Àníyàn ẹlẹ́ẹ̀kejì. Àwọn tá a gbé sórí àga lẹ́nu pé kí wọ́n máa darí wa ní branch tá a wà yìí ní ṣì wá darí o. Àmín. Ẹ jẹ́ àṣà àdúrà fún wọn dáadáa. Ní sí kọ̀ wá. Wọ́n ní bàbá pẹ̀lú wọn. Wọ́n ní bàbá dúró tì wọ́n. Àdúrà ẹlẹ́ẹ̀kẹta gbogbo àwọn tá a jókòó pátá àwọn baba council of elders àwọn the zone executives the branch executives baba wa Bayo Aziz ẹ̀rí pé wọ́n sọ lẹ́ẹ̀kan wípé wíwá wọn bí ilé ní in fact Ọlọ́run ọba tó lórí àkọ́wà sáyẹ́lẹ̀ sáré bí wọ́n ti kú tí wọ́n jáde lọ airport ni wọ́n lọ láti lọ gbé bàálù torí kì í sọ̀rọ̀ mọ́tò mọ́ níbi tí wọ́n fẹ́ lọ Ọlọ́run bàálù yìí ò ní já o ẹ̀ẹ́dọ̀n láyọ̀ gbogbo ń tẹ̀ lọ ṣe lọ́rọ̀ Ọlọ́run bàbá bá fi ń ṣe pẹ̀lú ọ̀rọ̀ kí ni wọ́n bá lọ ọ̀rọ̀ NASFAT náà ni ní agbára náà ọmọ ẹnìkọ̀ọ̀kan ó gun òkè ṣe amínà dáadáa
بسم الله الرحمن الرحيم يا الله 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 يا Allah ya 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 Allah اجادانيا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا إله إلا الله لا إله إلا الله بأك أسمائك الحسنى يا رحمن يا الله يا رحيم يا الله يا ملك يا الله يا قدوس يا الله يا سلام يا الله يا مؤمن يا الله يا مهيمن يا الله يا عزيز يا الله يا جبار يا الله يا متكبر يا الله يا خالق يا الله يا بارئ يا الله يا مصور يا الله يا غفار يا الله يا قهار يا الله يا وهاب يا الله يا رزاق يا الله يا فتاح يا الله يا عليم يا الله يا قابض يا الله يا باسط يا الله يا خامد يا الله يا رافع يا الله يا معز يا الله يا مذل يا الله يا سميع يا الله يا بصير يا الله يا حكم يا الله يا عدل يا الله يا
عدل يا الله يا لطيف يا الله يا خبير يا الله يا حليم يا الله يا عظيم يا الله يا كبير يا الله يا شكور يا الله يا علي يا الله يا قدير يا الله يا عزيز يا الله يا مقيت يا الله يا حسيب يا الله يا غنيم يا الله يا جليل يا الله يا كريم يا الله يا رقيب يا الله يا مجيب يا الله يا واسع يا الله يا حكم يا الله يا حكيم يا الله يا ودود يا الله يا مجيد يا الله يا باعث يا الله يا شهيد يا الله يا حق يا الله يا وكيل يا الله يا قوي يا الله يا ولي يا الله يا ولي يا الله يا متين يا الله يا حميد يا الله يا معصي يا الله يا مغفور يا الله يا معيد يا الله يا معي يا الله يا مميت يا الله يا حي يا الله يا قيوم يا الله يا واجد يا الله يا ماجد يا الله يا واحد يا الله يا احد يا الله يا صمد يا الله يا قادر يا الله يا مقتدر يا الله يا مقدم يا الله يا مؤخر يا الله يا اول يا الله يا اخر يا الله يا ظاهر يا الله يا باطن يا الله يا اول يا الله يا متعال يا الله يا بر يا الله يا تواب يا الله يا منتقم يا الله يا منتقم يا الله يا عفو يا الله يا رؤوف يا الله مالك الملك يا الله ذو الجلال والاكرام يا الله يا مقسط يا الله يا جامع يا الله يا غني يا الله يا مغني يا الله يا مانع يا الله يا ضر يا الله يا نافع يا الله يا نور يا الله يا هادي يا الله يا هادي يا الله يا بديع يا الله يا باقي يا الله يا وارث يا الله يا رشيد يا الله يا صبور يا الله الله أكبر تجاك الله أكبر الله الله بدأك الله أكبر تجاك الله يا الله أكبر الله أكبر الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر ولله الحمد أجا تشوى صلى الله عليه أجا تشوى سيولون لوري أمي أتنى كوكا ودا أتبان كربا ندلة أتيكي يا بسم الله أما كربا نا gbogbo fọ́tí rábà náà ti ń bẹ nínú Quran ọwọ́ àtẹ́wọ́ ọmọ sọ fún ọlọ́nkún tó fẹ́ tí wọ́n bá ń kẹ́rábà náà lọ́wọ́ màá máa kẹ́kún fẹ́yà kúnnù méje tó ti ń bẹ nínú Quran kò sí èròǹgbà tó rò lọ́kàn lásìkò yìí ètò tí ń rò bọ̀ náà tẹ́lẹ̀ pẹ̀lú ilé ọlọ́ọ̀bà ń pàápọ̀ yọba ń bí yàrá ìfẹ́ nìkọ̀ọ̀kan wa ní agbára ọlọ́run gbogbo tó ń rọrùn ń gbèsè ayé wa tá a ṣe alhamdulilayi lé lórí ọlọ́run ní jọ́ dàrú mọ́ èyí tá a tọ́wọ́ sọ́nà ń tà ń béèrè ọwọ́ tá a tẹ́ àníkà lófìfo lórí ìjọ násùlá ìfàtọ́mù yà àníkà lófìfo lórí ayé ẹnìkọ̀ọ̀kan wa àníkà lófìfo lórí iṣẹ́ wa àníkà lófìfo lórí àwọn executive wa tuntun tá a ṣẹ̀ṣẹ̀ gbogbo bí àtẹ́lẹ̀ ní olúwa àníkà wa lófìfo yìí lágbára náà ẹ̀ ṣàṣeyè lágbára náà ẹ̀ ṣàṣeyè ọlọ́wọ́ sì yìí ọlọ́wọ́ sì wọ́n lálá ìlú ànílọ́wọ́ ọ̀dọ̀ ọlọ́wọ́ gbogbo tó kọ́kọ́ wa ọlọ́wọ́ bá wa tú gbogbo tó dàbí ọlọ́wọ́ bá wa kú dání gbogbo bára ti ń di wá ọlọ́wọ́ bá wa tọ́jú ọ̀run gbogbo bára ti dẹ̀ wá ara òní ti wá ń bẹ̀ gbogbo bá owó rẹ̀ ra wa lórí ẹbí wa lórí iṣẹ́ wa lórí àwọn ọmọ wa lórí ìrìn àjò tó ṣe ayé wa ọlọ́wọ́ sàbọ̀ wa ṣe ní ọrùn
يا الله لا إله إلا الله رحيم لا إله إلا الله والله لا إله إلا الله يا من لا إله إلا الله يا هو لا إله إلا الله يا وهو لا إله إلا الله يا كافر يا إنسان بدعاء ربك عبده فتحيا يا رب قال ربي إني وضعت الدين وقال رأس الشيطان ولما كنت دعائك ربي شقيا لما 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 كنت دعائك ربي لما كنت دعائك ربي شقيا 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 لما كنت بدعائك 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 ربي شقيا أشهد أن لا إله إلا الله الذي لا إله إلا أنت أنت الواحد أنت الفرد أنت الصمد أنت الذي ولم يولد ولم يكن له كفوا أحد كن بنا روحا ونعما إرادات نبوتك أولنا بيدك آخرنا بيدك جميعنا بيدك فوقنا وتحتنا بيدك ربنا نقيم الصلاة واجعل عبدك من الأسلام إليه وارزقه من الثمرات لعلهم يشكرون ربنا إنك تعلم ما قوم وما يفعل الله بالشهادات ولا بالسماء ربنا اغفر لمن والدي والمؤمنين ويوم يقومون ربنا تقبل دعاء ربنا إننا نخاف علينا ولا قوة إلا بالله شكواتنا لا إله إلا الله ربنا لولا أرسلت إلى رسول الله واتبع آياتك ويكون من المؤمنين ربنا أخرجنا مننا ربنا أخرجنا نعمل صالحا غير الذي كنا نعمل ربنا يعلم أن يكون مرسلون ربنا أجل لنا فتنة قبل يوم الإذان ربنا ما قدم لنا ربنا وسعت كل شيء ربنا وعلما كل شيء تابوا a sọ fún ọlọ́run pé yá Dhul Jalali wal Ikram nítorí pé bùkátà ẹnì kọ̀ọ̀kan síwájú ọlọ́run kò sẹ́ni tó lè ṣe lẹ́yìn ọlọ́run ẹ jẹ́ pé yá Dhul Jalali yá Dhul Jalali wal Ikram àwọn nígbà méjì péré ọlọ́run mo mọ̀ pé àwọn kan ń bẹ ká tó kù bí ọlọ́run ó dùn wọn ní àwọn kan ń bẹ tó náà wọ́n bá mi sọ dùn wọn dojú ọ̀nà
àwọn kan wà tó lọ́wọ́ bá sùn bí wọ́n rí gbàtí wọ́n bá dénú ilé àwọn kan wà tó lọ́wọ́ tó rí gbàtí wọ́n bá sùn lálẹ́ ìdùnnú tiẹ̀ tó ṣe ámì kò ní kọjá òní tó fi dé. ọlọ́run wọlé kúnfẹ̀yẹ kúnnù méjì tó ta fẹ́ kéyìí àti yá àtẹ̀lẹ̀jẹ̀ láàrin ọ̀lẹ́kẹ̀rẹ́ ọlọ́run méjì ó jìnà tó fi pawọ́ lẹ́rìn ayọ̀ lórí ara wa pawọ́ lẹ́rìn ayọ̀ lórí ẹbí wa pawọ́ lẹ́rìn ayọ̀ lórí ayé wa pawọ́ lẹ́rìn ayọ̀ lórí ìjọ́nọ́sùn rẹ̀ lẹ́fà pawọ́ lẹ́rìn ayọ̀ lórí ìjáde wọlé wa ní gbogbo gbogbo tó lọ́wọ́ ayé wa ọlọ́pàá tó ti rọrùn wala quwwata illa billah. ìtumọ̀láṣẹ yá gbẹ̀lì jalali wal ikrami ó láṣẹ nígbà méje ọlọ́run gbogbo ọjọ́ méjèèjì tí ń bẹ láàrin ọ̀sẹ̀ èmi ìwọ òhun ní gbogbo bùkátà tó ní lẹ́yìn òde tí ò sí ọmọ rẹ tó ń bẹ London ọmọ rẹ tí ń bẹ nílùú òkèèrè ọmọ rẹ tí ń bẹ tójú rí òjò ní agbára ọlọ́run ayọ̀ ọ̀dọ́dọ̀ wa. àmín. wala la ilaha illallah wala bismillahir rahmanir rahim ya bani jalali wal ikram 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 ya bani jalali wal ikram. ẹ̀yin ní executives ẹni àfojúsùn lọ́dọ̀ ọlọ́run torí ọlọ́ọ̀bá tẹ́sìn ọlọ́ọ̀bá tó tóbi ni nǹkan tó tóbi lè yẹn fi tán ọlọ́run wò yẹn tó tọ́lọ̀ ra bítù fún mi ọ̀rọ̀ ọlọ́run kọjá tó ra bítù fún mi kó bá ti tọ́ bọ̀rọ̀ nípa ọlọ́run bàbá lù fún mi. bẹ́ẹ̀ ti tọ́ bọ̀rọ̀ wọ́n ṣe jẹ́ àwọn tó ń kọjá tẹ́ ń kọjá lọ yìí tẹ́ ẹ fẹ́ bọ̀rọ̀ wọ́n ṣe sí ẹ máa mú lọ́kàrà yín gbogbo àtàdúró yìí èyí tó ń fẹ́lú fámìlì rẹ lásìkò táwa máa lò lọ́kàrà rẹ lórí ara rẹ lórí ara rẹ máa lò lọ́kàrà rẹ wọlé bisimilahi rahman rahim bisimilahi rahman rahim yabadi asamawati wala ọ̀la kọ́kọ́ amúramá ẹnama yakun lọ okun fayakun ọ̀làtí rọ́bì anna yakunu li waladun walam yamsasni basharun qala kadhalika Allahu yakhluqu ma yasha. إذا قضى أمرا فإنما يقول له كن فيكون وهو الذي خلق السماوات والأرض بالحق ويوم يقول كن فيكون إن مثل عيسى عند الله كمثل آدم خلقه من تراب ثم قال له كن فيكون إنما قولنا لشيء إذا أردنا وأن نقول له كن فيكون ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون هو الذي يحيي ويميت فإذا قضى أمرا فإنما يقول له كن فيكون ولا حول ولا قوة إلا بالله. gbogbo wa lórí ìjókòó wa a ní ẹ̀tọ́ dàsíwájú ọlọ́run yẹn ó kọjá 10,000 naira bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́ wá fi àbá kékeré ńlá wá fi kékeré fi gba nílá lọ́dọ̀ ọlọ́run. mo rò pé tó bá lọ mọ 1,000 naira bọ̀ ojú ọmọ tó kù sí 1,000 ní wà fọlọ́ lára 1,000 kiri Allahu Akbar mo wá bí ọlọ́run lórí 1,000 tó fẹ́ mú àná ọlọ́run bá ń sọ di pípọ̀ fún ọ. àmín báyìí ti bẹ̀ sọ́ di mílíọ̀nìyà wala la ilaha illallah finance kan wá bí wájú mẹ́ náà wá bí wájú mẹ́. ẹ̀yin executive wa sẹ́ẹ̀rì ẹni tó bá jẹ́ executive ní ìjọ Nasrul Fatihi olówó ni. bẹ́ẹ̀ni bọ́ọ̀ bá lówó tẹ́lẹ̀ ó lówó tẹ́lẹ̀ bọ́ọ̀ bá lọ́lá tẹ́lẹ̀ ó lọ́lá yóò lọ́lá. kí n wá máa bẹ̀rẹ̀ kí n lọ bẹ̀rẹ̀ láti orí tèmi pé gbogbo executive bẹ́ẹ̀ bí 2,000 lẹ́nu kọ̀ọ̀kan ó sàn sọ́tẹ̀ yín lọ́rùn bẹ́ẹ̀ àbí sọ́tẹ̀ 5,000. ọlọ́run ó ṣe. kálukọ́ máa mú tiẹ̀ wá kí n máa wo báyìí. chairman kọ́kọ́ mú tiẹ̀ kún ti yín wá. chairman. ẹ má jọ dàpọ̀ ẹ wá máa fi sínú kíni fúnṣẹ̀ pẹ́lẹ́ láàyè. kọ́ ẹ wà dúró bẹ́ẹ̀ máa wo àwọn ọmọ lẹ́yìn yín bẹ́ẹ̀ bá ti gba gbogbo wọn sáká sí lóòrùn nọ́mbà wọn. ẹjá pa aláàbá kíbarò. ẹ máa nàta ní bá mi gbà ẹ̀rí aṣíwájú eré wípé tí ó mójútó ọmọ ẹ̀yìn mi ìyá bá èrò mi ẹ̀ ń bá fi kún ẹ̀yà bá fi kún ọ̀rọ̀ tí ò bá kú kó pé o ẹjá pa aláàbá kíbarò. ẹjá sí aláàbá yẹn dáadáa ní agbára ọlọ́run á ní sunkún lórí bùkátà wa ó sì tábà yìí dáadáa báyìí á ṣe rábà nínú àlọ́ lẹ́nu. ṣé o ti mọ́ 1,000 ṣe wá ìmọ̀ tí ìrẹ́ni gẹ́gẹ́ náà tẹ́ jókòó bàbá wa elders àti ìrìnsà àti
kálukọ́ ọmọ ṣe ẹ̀wọ̀n bì ìwọ náà dìde láàyè yẹn lágbára ọlọ́run bó ṣe dìde yẹn orí ọlọ́run ọ̀wọ́ débi tó ń bu ìjọba wà. Allahu Akbar ẹ máa dìbà Allahu Akbar. orí ọlọ́run yóò wọ ọkàn yóò wọ orí wọlé la ilaha illallah chairman ti ń ṣe bí ẹ̀yìn sákòó. wọ́n fẹ́ kọ́kọ́ ọwọ́ bàbá ni. chairman ti ẹ̀jẹ̀ pa Allahu Akbar. ẹ sì bẹ̀rẹ̀ pẹ̀lú ọlá lápapọ̀ ọlọ́run ẹ̀ẹ́dẹ́gbọ́ ọlá tì. nígbà tí ẹ bá fi parí tẹ́níọ̀ yìí ọlọ́run wọlé oore tó ṣe fún àwọn tí wọ́n ṣíwájú yín yóò wá aṣọ ìfẹ́ nìkan kan yín. àwọn tó ti ní òní sí ẹni tí òní ò wá ní yóò wá máa pọ̀ sí wala la ilaha illallah wala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. ẹ̀rọ ọlọ́mọ adó sí ọlọ́mọ aláàánú yín wala la ilaha illallah. ìlú Nàìjíríà ọlọ́mọdé ọ̀dàrú ìlú Ìbàdàn ọlọ́mọdé ọ̀dàrú alákòóso wa ní Ọ̀yọ́ state ọlọ́mọsàbọ̀ wa dúró tì yín ọlọ́mọba wa gbàdúrà yín ọlọ́mọba wa kún yín lọ́wọ́ ní ṣíṣe kò ní dàrú mọ́ yín lọ́wọ́ ẹ̀yin àtàwọn tí ẹjọ́ ń ṣiṣẹ́ pọ̀ ọlọ́run dákun àgbọ́yé ọlọ́run tàbá jù sáà ní wala la ilaha illallah ní kúrò lórí àga ìkẹ́ sunkún aláàjì wa Ishaq Abíọ́lá Jímọ̀bí pẹ̀lú oore tó sọ fún wa nùgbọ́n nọ́sùn alifáàtì ọlọ́run dákun wọ́n ṣàgbọ́ àfisáàyè ìkẹ́ àfisáàyè ìgẹ̀ ọlọ́run bá gbàgbẹ́ wọn ìyàwó tí wọ́n fi sílẹ̀ bá wa dúró tì wọ́n àwọn ọmọ tí wọ́n fi sílẹ̀ ọlọ́run bá wa dúró tì wọ́n wala la ilaha illallah tá a bá wo bàbá náà á tún máa ta ẹ̀ ṣàdúrà gbogbo àwọn gọ́fúnà tí wọ́n máa jẹ lọ́yọ̀ state lápá ọlọ́run gbogbo yín ẹ̀ ní ṣiṣẹ́ o àyè fowó sí mísánà lápò nínú nọ́sùn alifáàtì. bismillahir rahmanir rahim rabbana zalamna anfusana wa in lam taghfir lana wa tarhamna. gbogbo àwọn ìyá wa látọ̀kẹ̀dẹ̀ lẹ́gbọ̀n torí pé tí ìdákọ̀ àwọn ìyá wa ni ní sunkún lórí ọmọ yín ẹ̀yin lẹ́sìn lòdè lónìí o ẹ̀yin lẹ́ lòdè o torí mo àwọn obìnrin wọ́n pọ̀jà àwọn obìnrin pọ̀jà àwọn ọkùnrin lọ ṣé ẹ ti kó owó wa dà wọ́n ní a ti ń dà mẹ́rin ọlọ́pàá bá gbà fún wa. قل بسم الله الرحمن الرحيم ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنزل قوما ما أنزل آباؤهم غافلون لقد حق القول على أكثر فهم لا يؤمنون إنا جعلنا في أعناقهم أغلالا فهي للأسفل وسواء عليهم ما أم لم تنذرهم لا يؤمنون إنما تنذر من فبشرنا بمراد وأجر كريم ونفس ما قدمنا غير ما كل شيء ناسنا فيما نبين اللهم ربنا ظلمنا أنفسنا فإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ولا حول ولا قوة إلا بالله سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله subhanallah tó kù dáṣe ìlànṣẹ́ lọ́lẹ́ o ẹni tó ń bẹ̀lẹ́gbẹ̀ rẹ̀ bá ń sọ fún pé lágbára ọlọ́ngbà tá a bá pàdé ńjọ́ mẹ́jọ ayọ̀ àtìdùnnú là á fi pàdé ayọ̀ àtìdùnnú là á fi pàdé ó dùn mọ́ ara rẹ̀ ní àmójúkẹ́ yàtí àádùn lórí ara wa àádùn lórí ẹbí wa àádùn lórí ayé wa àádùn lórí iṣẹ́ wa ọ̀nà tó rò sí tẹ́lẹ̀ ọlọ́run lánàá ẹ̀fọ́ kó tó dijọ́ mẹ́jọ ọ wà dúpọ̀ nípa alhamdulilayi wala la ilaha illallah subhanallah walhamdulillahi allah la ilaha illallah ma fẹ́ ìṣàṣemọ́ ma fẹ́ ìṣàṣemọ́ àbámu ọmọdé ma fẹ́ ìṣàṣemọ́ láyé lọ́la gbogbo sábà kàbíyó oríire o sábà sábà sábà
sábà wa sábà wa ní mọ́ ní àkókò ìlà kí wọ́n lọ́wọ́ sábà ní sábà wa ní wọ́n.